person we are going to see on phone. On my phone, I have the person's number. Okay. So the person, I can call the person now, tell us to enter and be coming straight down. So we don't know what is going on, sir. So the bike man, so you don't know where you are going. So the bike man. The bike man that speak with you because we don't know about the Me and I this. So who is the person communicating with who? He's the one. So you are communicating with the person you are going to meet. Yes, sir. But you don't know where you are going. Yes, sir. Who are you communicating with? No, it's a man talk. The person is my friend. He sells cream. This hair grower. Which area? But you don't know the area. Yes. So, but the person can't speak the bike man. Yes. So the bike man, they carry you go. Yes. Okay. Hello, Baba. Kilo Shele. Okay. Nígbà tí mo gbọ́ ẹni kí ni. Listen to me. Tẹ́ bá fẹ́ ṣe wèrè kí sọ̀dọ̀ gbó lẹ́ máa ṣe wá. Tí bá ní mo camp, tí bá ní torí pé nǹkan tí mo gbé lọ́wọ́, tí bá ní pé torí pé nǹkan tí mo gbé lọ́wọ́, ọmọ àlè Yorùbá lẹ́yìn. Farabalẹ̀, tẹ́ẹ̀ kí bá sọ ọmọ àlè Yorùbá, wọn gbọ́dọ̀ rẹ́ sí mi. Let me tell you something, Papa bastard ọmọ àlè Yorùbá ni mo dẹ̀ promise yìí pé ẹ máa finish. Gbogbo ẹ̀ ọmọ àlè Yorùbá wọ̀nyí ẹ máa finish. Ta ló rán yín wá? Ẹni sọ̀rọ̀. Wọ́n sẹ̀ ń tọrọ ẹ̀ ń gbà bá dọ́dọ̀ àwọn ọ̀gá wọn. Ẹ̀ ń tọrọ ẹ̀ wá ẹ̀ ẹni mo ló kéré gan. Alẹ́ ń tọrọ ẹ̀ wá sẹ́. Oníbáìkì ló fẹ́ jùlọ fún oníbáìkì. So oníbáìkì yẹn ló fẹ́ lò ní against èmi lẹ́ bàbá. Tí bá ní mo kọ́ ẹ̀mí fẹ́ kí ilé Yorùbá dàrú. Èmi. If we know then they go. So ẹgbọ́ Yorùbá. You know hear Yoruba. So well, the thing we say, you dey go somewhere where you don't know. Yes. You dey go somewhere where you don't know. People they fight. Wetin concern you? Wetin concern you? Yeah. So the thing we say, you dey use your uniform. Make I talk. So you dey use your uniform, right? So because of that uniform, you stop. Then now because of that uniform, you stop. Yeah. Move on. I say I beg, make them leave them. But why you stop? When you don't concern you? You dey separate the fight. Yes. Now So how many of you? Only two of you. How many of them they fight? Where you feel? No, they gather them. Roughly. Guys, yes. I can't say I beg, we then leave them. If you don't concern me, go back. No. Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. Táíwò. Ìtẹ̀rí tó ṣẹlẹ̀ yìí, òun ló fi hàn pé ní security conscious. Ìtí kò yé ẹ̀yin ọmọ káàárọ̀ jíire ni pé láti join là ń sọ pé there is a lot of problems in the country, and the problem is part of what you see now. So many people are being used. So many people are being used against us, whether in uniform, whether they are civilian. But what they do not understand is there's a lot of intelligence. There's a lot of intelligence that we have around Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. So tí kò bá yé ẹ̀yin tí
ẹ wà ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní inú Nàìjíríà ẹ máa gbé ìgbésẹ̀ tẹ́ ń gbé yẹn nígbà tí ìjẹta tí a sì sọ̀rọ̀ pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́ ìgbà yẹn lẹ wá gbé àwọn èèyàn dìde, and this is not the first time that this kind of situation is happening. It's not the first time, but one thing we can say is a lot of people remember that Chief Sunday house was bombed just about 2 months ago. Now again ẹ tún gbé àwọn èèyàn dìde kọ́ máa wá spy, wọ́n tún wá spy, ẹ tún wá gbé àwọn tó wà nínú military uniform. Ìta wá ń bi wọ́n ni pé níbi gbogbo Ìbàdàn ṣe tó yìí ó ṣe jẹ́ ibi ìbàyìí ni wọ́n gbà kọjá. Alákíá ni post wọn wà, ẹ bá a máa gbọ́rọ̀ yìí o. wọ́n sí sọ́kà. Alákíá ni post wọn wà, kí ló wá dé sọ́kà. nínú sọ́kà street nínú sọ́kà gangan. nínú street sọ́kà. so nílé Ìgbòho so ìta wá ń sọ fún ìjọba Nàìjíríà ni pé tí bíìsì bá ṣẹlẹ̀ lórí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, nítorí pé àdọ́dọ̀ yín nísìn ẹ̀yin lẹ tí wá dọ́dọ̀ wa ní about 4 weeks ago, just on the Lagos-Ibadan expressway, over 60 DSS lẹ gbé jáde with helicopter packed láti fẹ́ fi ṣe jàǹbá. Now that one has not worked, and we know with intelligence that we've gathered as well that you are not relenting, and that means that gbogbo ọmọ káàárọ̀ òjíire la wá ń pè báyìí nísìn pé ẹ ti rí wọn báyìí, àwa ti kó wọn lé àwọn ìjọba ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n ń kó wọn lọ báyìí. Ẹ̀kọ́ṣọ́ mọ́tò ọlọ́pàá tó ń kó wọn lọ, àwa ti kó wọn lọ́lọ́pàá lọ́wọ́, ọlọ́pàá ló gbé wọn lọ yẹn. Àmọ́ ìtàfẹ́fì yé ìjọba federal government ni pé we are not going to relent. Our father, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, is not just representing the Yorubas, he's representing a tribe, and that tribe is what you want to bring down. And that tribe, òun ni ẹ fẹ́ panú ẹ̀, Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. We will release another statement, but this is just to indicate that today is the 19th day of March, and it's exactly 1300 hours on a Friday, where so many people around the world are working hard for our exit completely out of Nigeria. But I'm sure the intelligence that we have has given us a clear reason now that the federal government of this country are behind what has taken place. The chief of defense staff was in Ibadan just about 3 days ago. Is it part of the plan? Pé kẹ́ máa gbé sójà jáde, kí sójà máa káàkiri, kó máa wá ibi tí bàbá ń gbé, kẹ́ wá kọ́ àwọn ọmọ Yorùbá pẹ̀lú wọn. Ṣé in chief of defence staff wá ṣe lọ́yọ̀ọ́ state ní? À ń sọ fún gọ́vnà Ṣèyí Mákindé pé àwọn tí ẹ rán wá, tí ẹ sọ pé kọ́ wá máa spy àti military àti civilian, àwa ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn lọ. But we will release another statement, but once again, it indicates that Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, threat to his life is still very, very high. And we are telling the international community, we are telling the United Nations, we are telling the ECOWAS, we are telling EU, we are telling ECOWAS, we are telling African Union that Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho life is a threat. Not just only himself, but even those that surround him. And we are now giving this message also to the federal government to tread very carefully with all their military and all their civilians that have been put around the area. Because kini military man ni wa lórí bike tó ń káàkiri. I'll be back again and we'll be releasing another statement. My name is Olayomi Koiki, and I'm the official spokesman for Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. And the time now is exactly 2 minutes past 1, and today is Friday, the 19th day of March, 2021. Have a very good afternoon. Thank you.